ìbà ni ó fọjọ́ rè Sango dọ́ọ̀la. Ìbòkò tó dorí kodò tí ó ro ìbòbò tó dorí kodò tí ọ̀sẹ̀ jẹ. Ibo igun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé. Ibo igun mẹ́rẹ̀ẹ̀rin pàdé ọ̀run. Ìbà bàbá mi àtàndáṣe mọ̀ lọ sí oníṣòro. Torí àdáṣe ní ìhùn mọ̀ bọ̀ gbọ́dọ̀ ọ̀run mọ́. Ọlọ́jọ́ ni mo yà àríbà kí bá mi kó mọ̀ ṣẹ. Ẹ mọ́ jíire lópo lè bàlájì ìjà ogun. Àfèrèmọ̀gbò tó jíire ní sàárẹ̀ ọkọ rẹ̀ ìyàwó rẹ̀ ìyálé bọ́bá jíire mí sùn gbàre. Òsára àlùkò òṣò nílé ajẹ́nibàbá mọ̀jà àlùkò ọmọ olútúbà ó dòkè. Ẹni tí ó jẹ ọ̀gẹ̀dẹ̀ àlọ́dún kárégbó ràgbìgì. Ẹni tí ó jẹyin kó kárégbó àròwé. Ẹni kòkòrò òdùn kó káre ilé àdọ́dán bí agbèjẹ yẹn tún má kú kọ. Ọmọ ọlọ́pàá kú ọ̀mẹ́rù jẹ̀gẹ̀ àdúgbò. Ṣe bọ́pàá kú bàbá oníwádé. Ọmọ kulukulu sẹ́ ọmọ òjò tí balùwẹ̀ sẹ́wọ̀wọ̀. Sísẹ́ láṣẹ́gun gbẹ̀sìn nílùú kò so. Sango bá wa ṣẹ́gun. Ní tí mo ní tí mo fẹ́ sọ ni. Alágbàlẹ̀ ìyàwó etí rẹ̀ làwọn àlè. Egbò aráàlú làwọn wájà. Kò sára ìlú kò so. Ajẹ́ ní bàbá mọ̀jà àdúgbò àwọn olùtúbà ó dòkè. Ẹni tí ó jẹ ọ̀gẹ̀dẹ̀ àlọ́dún